اللهم ارزقنا القناعة، اللهم حببنا في صلاة الجماعة، اللهم احشرنا يا ربنا مع النبي المصطفى صاحب الشفاعة. اللهم إنا نعوذ بك من علم لا ينفع، ومن قلب لا يخشى، ومن عين لا تدمع، ومن نفس لا تشبع، ومن دعاء لا يسمع. اللهم إنا نسألك علما نافعا، وقلبا خاشعا، ولسانا ذاكرا شاكرا، ولسانا ذاكرا شاكرا. Tonga wa introduce our guest lecturer, our former day, Bismillah. Abil Karim, sallallahu alayhi wa sallam. Alhamdulillah, bi alami wa sallam, sallam wa yadda al-fawwa al-mukhtalifa min fadlaika min hasru. Adikwe fon lo mba. Adikwe fon lo mba alaykum si. Aga ki aya wi okwe wa nina wa ni masote, alhamdulillahi wa sallam. Wa adike doktor wa, lati ilo mwosi wa, Dr. Abdul Razak Allahu Kabirullah Allahu Akbar Awatiya Mango 92.9 107.5 dada ni ale Saturday ne awo Saturday ati ni yole a ri pe a ma gbo won dada awon ni won ma m se lecture ti a de ma gbadun won dada inshallah awon na ni won wa lati ilu lo gege bi alun ti se so. In fact, when I'm giving gunkin do more long anymore. So unfortunately, I'm more bad. Eh, I'm more the good news. Yes, I'm more bad. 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 Inshallah, Matthew, our doctor, Dr. Abdul Razak, Allah, we can do law, Allah, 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 he's a senior lecturer, that's the University of Ilorin. Back on now, one to one, that's the law, if you want to. Then, one of the associate professor, you know, Islamic law. Come on, so you by Islamic law, then. Voilà, ah, on va enseigner. Back on, on est toujours membre à advisory expert on non-Islamic banking. Comment on par non-Islamic banking? En réalité, on est advisor, comme nous, on est advisor, on ne peut pas être caché, on ne peut pas être caché. On a musulmi, on a fait, il y a fait une presse pour une banque. Si vous voulez, on va pas avoir ça. On continue, on va pas avoir ça, les gens. On lo ni ko tan pe ni iko je enu ala ninu Islam a bi awon elomi o ma ko je enu ala gan e ma binu awon mi wa ni a sheik ko ma ti ri sheu won o ma pon lese la ko ma ti ri sheu won ko ti sheu won ba so lo ma ni o ma se o ma je adi sanu salam o ma gbe ti se be kan a gbe gugu ele o na ni awon sheik wa ni o fe yi ona na e fun wa ni kankan e jo je ki atetile awa ta ba ni bayi wo je ka mu bayi wo wa se de awa ta ba fe record e je ka record ka ma fi si awo ni owo bako no to ranji to won tun je member takafo national insurance commission and head of research islamic studies islamic studies abi ti union that is in all africa ti o wa ni bamako agbe won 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 ni nigeria nikan won mo won the whole world ki olorun ba ki o ba wa tun bo je ki won kan pelu ni islam si la la ila illa allah ina se na confirm baba ko se ku won se won de lecture fun wa bismillahir rahmanir rahim inna ataina talqaza fasadi wa tikawani ar inna shani aka urata san bi kelim ki jazakum allah khairan. Ma gbe microphone fun Haji Abdulgani Abdulmajid ki won ba wa fi die kun introduction ya. Well, dear to wa be for the purpose of our ti upcoming youth so that one more pe ala won eyan ninu esin
In his first degree, he made first class. He has two masters, two PhD. And when University of Medina, his alma mater, when they were looking at all the best brains they've ever produced all over the world, he was among the 28 students they've ever produced in the life history of that university. So he has worked with the place where the Quran is made, the printing press of Medina, and he was part of the people review the Quran, the Quranic translation, the one we had before. Both review, there were two types that they had to review, and he was part of those scholars. If you go and check those Yoruba Quran, you will see his name there. So our lecturer today should be someone that we'll be proud of, and as all other lecturers that we always bring to this forum, is equally a barrister at law. Okay, I want to go one thing, one pecas of what we pay is Abdul Razak Abdul Majid Alaro, is one of the Abdul Majid dynasty. So let me stop there so that we will not accuse me of too much praise singing. Jazakum Allah khairan. Eating one of you, you know, you pray Elijah Abdul Fatah Abdul Majid, and you are coming already. I want to watch it. I want to go back, but I got a panel. I want to see oh no, you won't be our lecturer, our late near my baba. Oh no, oh, Sunday, Kuni. All of them come. I don't know. On in 2005, I was in Hajikon. I was born in Al-Wissam Hotel. They were directly opposite Haram, near Medina. And until Kualo Tunja Fati, me, in London. As in my dear Fati, one of the people near Jori Law, near Doctor, also Associate Professor. Dr. Ibrahim Otuyo, who are near Al-Hikma University. On a pu mwa, on Dr. Lao Nwaba Asorone Al-Wissam Hotel, ne yono. On a le keji, on a mi atahon e bonyi, Abdul Fatah, and Suleiman, Abdul Majid, Haji Suleiman Osimbi, ne Aroy, on a Ajolo University, ne University of Lagos. On a le keta, e bonyi te tele, ni omo baba Abdul Ghani Abdul Majid oni no ibume ni companion o so le kan ti mi oran ti o da mo so le karun ti mi oran ti na amo a fi mo be ki olorun ba ki o ba gbogbo e ni ijosin. I think dupe lọwọ Ọlọrun ba mo na ni topic na ni over zealousness eti awon araje bu ti won tu daada se ikoja enu ala enu din el islam ori atafadhal mashkur innal hamdalillah nahmaduhu wa nastaghfiruhu wa natubu ilayhi wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبد الله ورسوله صلوات ربي وسلامه عليه اما بعد اتقفوا وغاوا اترى عليكم اكيولون ati anu re atori ajenje tan re
Kọba ọ̀gá wa, aṣíwájú wa, àwòkọ́ṣe wa, Annabiwa Muhammad sallallahu alaihi wa sallam. Ọkàrí gbogbo àwọn ará ilé àti gbogbo àwọn sọ̀hábà Annabiwa Muhammad sallallahu alaihi wa sallam. Àti ogun tí máa ń tẹ̀lé súnà Annabiwa Muhammad tí ó fi dúdú gbẹ̀dẹ̀ alkiyama olú amásá àtàwọn náà kúnnú wa. Amin. Mo kí àwọn bàbá wa Amiru companion, àbábá wa Najmuddin. Mo ti wí, mo ti wọ̀n, mo ti pẹ́, àmọ́ méjèèké mo pa àgbàlagbà. Ọlọ́wọ́ ṣàlékún dáadáa yìí. Ọlọ́wọ́ tí ó gbé yín kalẹ̀ ní dáadáa tẹ́ ń wúlò fún Islam lọ́tún lọ́sì. Àìní lè jẹ́ bẹ́ẹ̀ má, àìní lè ṣe bẹ́ẹ̀ má, Ọlọ́run ní jẹ́ má. Ọlọ́run ní jẹ́ má padà sí ìwú. Nítorí àsìkò, gbà mí láyè kí n fi kíkí kí wọ́n yí kí gbogbo ìgbòkó pátápátá kí a fi tètè lọ bí ojú ọ̀rọ̀. Mo kí gbogbo wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Àpòrí ọ̀rọ̀ wa lónìí. Òun ni wọ́n ti ṣàlàyé fún wa ni. Wọ́n sọ fún wa lédè òyìnbó, Yorùbá zealousness. Wọ́n tún fún wa ní Yorùbá, wọ́n ní kọjá àlá. Nígbà tó ní kí mi ó sọ ní Yorùbá tí wá ń lọrin, àwa tó máa pè ní àṣejù nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ni ipò tí Islam gbó lórí ká ṣe àṣegùn, àbá pè é ní ìkọjá àlá. Ojú kan náà gbogbo ìjà sí. Àkọ́kọ́ tí mo fẹ́ kí a ronú sí nínú bá a ti frame topic wa yìí. Ìdá wo from the perspective of the English language tá a pè ní over zealousness. Àbí ní Yorùbá ìkọjá àlá. Àbí Yorùbá kejì dé níbi kan nísìn àṣejù. Gbogbo ẹ̀ ń fún wa ní impression kan. Òun ni ká ṣe Islam lálà. Àṣe Islam ní nǹkan tí èèyàn gbọ́dọ̀ cross over. Àṣe Islam níbi téèyàn gbọ́dọ̀ ṣe kọjá bẹ̀ àbí kó ṣe jù. Tá a bá gbọ́ ilé yìí dáadáa, insha Allah ta'ala, a lè mọ kí ni ń jẹ́ pé èèyàn kọjá àlà, kí ni ń jẹ́ pé èèyàn ṣe àṣejù. Nítorí pé àkọ́kọ́ àdánwò tí ń bẹ ń bí máa discuss ọ̀rọ̀ àṣejù, ọ̀rọ̀ ìkọjá àlà ni pé a ti define kí làṣejù gan. Ọlọ́run ní jẹ́ kí ó ṣẹlẹ̀ sáwà lórílẹ̀-èdè yìí. Àwọn ìlú kan ń bẹ ilẹ̀ Lárúbáwá ní kése ìlú Èbó, kése ìlú Kẹ̀bẹ̀rí o. Ṣẹ̀rẹ̀ ni tí wọ́n bá ń rí i pé gbogbo ọ̀run àṣùbá ni wọ́n á mọ́ṣáláṣí. Tí wọ́n bá kẹ́fìn rẹ̀ pé ládùúgbò wa yìí o, gbogbo ọ̀run àṣùbá àmúlẹ́kọ̀ọ́ bá ní sáwọ́ alákọ̀ọ́kọ́ yóò ní rẹ́kọ́ọ̀dù lọ́dọ̀ ọlọ́pàá. Tí èyí ti ń pọ̀. Àṣejù làwọn náà ká yóò sí. Àtòwò bọ́ sí ilé ó ti lè jẹ́ pé wọ́n ní lòdún máa wo ní nǹkan mí tó ń ṣe wọn. Omi tí ó jìnà púpọ̀ sáwà ń bí yìí, ẹ wo báwọn ìyá wa ti múra gẹ́gẹ́ bóbìnrin mùsùlùmí ti gbọ́dọ̀ lójì báàbò kó bóńtọ́lọ̀ ní kó bò. Lọ́dọ̀ gbọ̀rọ̀ mùsùlùmí lónìí náà àṣejù nù. Ìyá kí ló dẹ̀ dé kí ló le tó bẹ̀. Yóò fi máa sọ pé Muslim lèmi náà kẹ. Òun ló fi wà very very important and very necessary. Ká tó máa lọ wájú, ká kọ́ agree pé kí lá la Islam. Tó ṣe pé gbogbo ẹni tó bá wá cross àlà yìí, òun lá lè pè ní olùkọjá àlà. Òun lá lè pè ní aláṣejù.
o se ni ti o la ala islam fun wa ko je ni olodum fun ra o la nabwa muhammad sallallahu alaihi wasallam perception wa le ma very gege bi awon examples die ti mo mu wa yi nge yan ba fun wo pe ma wa suba on ni ase e mo popolopo oda mi loju awa ta joko nbi na we will disagree with him then to ba ni perception ba won and me no pass it with here london me e ibi lo e ko do nbo si ti se ju ba won lo afika wa pada si ipile en kolon pese ran anabwa muhammad sallallahu alaihi wasallam ila nabi pe ni islam ta ba ti man ta nabi pe ni islam ati fun ate dore ati bi o ti bere ati bi o je parisi gbogbo ojo ti yan ba ti koja alaye on ri on ni a bi ba fi a pe ni oga zealous zealousness asedu ikoja ala gbogbo ta ba ri ka pe iyen la wa gbogbo pe kini position islam n pa keyan wa koja alaye amena ko mo fe ka gri lori eleyun na ke se pe mi ateyin la mi right ati determine ta lo sase because we shall continue to disappear nje mi ori la se ko le se ke be la won abioru ti bere ina we mo mi na ko mo boye mo boye ma mala mo la uwa ni e gbe ni la won na mo mo kan ra ji ni si le ni awa ji e gbe mi wa ike o mo na mo mo ke mo we ido ta won mama wa ti won bi brother mi wa ike ti won shalaisi won wa pe won won la won ti e wa lo ni awon wa lo do mala mo na e do nbe wa ki tora won na ji ma pe mi o ni wa e ijo keta ni abi won la won ma re ti ni ibe ko ni mo lo mo wa nlo njo na ara wa bi emi o le pe lo mo mi o ma jo na ni amo emi o ma to lo ni o jade lara temi ni mo tun wa so loko baba abdul majid mo ni o te de mi tora wa nlo bi kan ta ba mo ka be ki mo from there and lo bi kan e si mama la pe awon o le dake e ba ri kan awa soro wa mo ki wa awon na fun ba mi soro mi mo ase tan mo fe lo de mi abi abuji di de e mo na won do fi si won la jiro ba ni aga sa ba wa pe mi pada ni e yo me yi so ko to ti abuji di be tun fo mi si e mo mo nga de be ja na wa wa aga sa ba ni le desa soko to ti abuji bi ga o tun du ko fo ju ti e lo mo wa le ni mo ni alhamdulillah mun za kai na ma so bi mi na pe te mi ju ti e lo so bi ti e na ba ju te mi lo e mi binu the point I'm trying to make ni pe ta ba leave that to individual decisions. We come decide, come determine. Ala se dune brother kini. Brother la mayin wa la je je po. Ibi to lo je po un e to lo do elomi. You are not get the end result. On ending controversy. Awa ni moju tu ibo ni Islam mo yode. Ibo ni okojala. Ibo ni o si to tori gbogbo e lagodo so o baba se nso asedu a ma soro kini ase to elomi o si Islam de bi da na bi bele iru wona ni o si ma ka ni kan ti koja ala o nge si ti doju ala se ma ko ya bu mu na bi baba gbe ni ti le yoba yoba mo ro su pupo yóò bá ní ẹnìkan gbòngìrì kọjá ewé ìtẹ̀wọ̀n pé yóò ṣubú nù ẹni tóun náà wá ń wo bíi tó yẹ kó gùn tí ó gùn ńkọ kàǹkọ yẹ ká gbòhùn náà èyí ṣe tí wọn náà ń wo bí ń ràn tó sì yẹ kó gùn bíi ìsìláàmù
agbọdẹ ni to nwa mo to na to ri koja ewe ase jumbe no islam o ko si dawo kankan pare biti woma but the only problem tani that is solve ni pe agbọdọ ma kini benchmark ti ale agree de lori ti o fini je pe emi o ri ko ye ke yin o do yan ni ngo ti koja won o ti koja la lodo ti ni won o si ma wo ko se se bere ni eni kan na ton wa ti e si ku loju kan na ma pe awon alakata ki ti yen wa la won po lero mi ba so companion ni se yo ni alakata ki ti companion eyin companion no la wa kete ko ga ati tun lo bi ko ra mi ni so ko ta mo ji di you gave me love. Ada mo fe advice wa. Gbogbo ona ti eyan ba wule wo ohun fi mo Islam. Islam bi di ohun le ita gbo lodo Nabi sallallahu alaihi wasallam. No matter how, eni ba wa se passive e, enu de mi ogba, enu enikan kan ogba pala se bi Nabi. Abeni enu enikan ka. Ah, ai lai. That means whatever ta ba ti ri pa Nabi se, se yo ja se. Wallahi kule jasi tori das e kiwo ti o so bo opolopo problems ta n ba pe ase nuesi abasa ase nuesi ohun ni pe nbo ni eni tolorun fese ran gan pe esin ta we must know that unless and until aba go mani o ba kule meni ti ebe be ateni to n ti koja ibe. But as I said earlier, consider to be passive in the nuisance. What are you going to do? I will give you two or three examples. As you go back to the one. I hadith of Allah said, I'm going to Sahih al-Bukhari. When the Nabi is a kutuba, I will be able to say, the Nabi will tell you, I will be able to say, I will be o si do ohun si mo e ba ma akara mo kun lo ohun ma ka ohun ma je ko ko jo ohun e ko ya yi e wa do ninu bi summer time ko do nu ma ka bi madina ti se pe won le ko ni abe egbo yi ta won yo ku ko won pe yo call attention pe kilo de anabi wa ni kilo de kun fi duwo ninu Qur'an wa ni hadha abu isra'il hadha abu isra'il nadhara an yaquma wa la yaq'ud wa la yastadhil wa yasum wa la yuftir wa ni abu isra'il ni o en olorun ni o ima se lon pupo kona n teri tin se ohun o leri fọlọrun ni pe loni yi o ori oduro to ori oduro to won duwo ni inu ọrùn lòun ó sì wà kódà bí ẹ bá na umbrella sí ọrùn nígbà òun sì ń gbààwẹ pẹlú ń gbààwẹ ó dúnú ọrùn ọ wà lórí ìdúró àwọn yòókù ń jòkó wọn gbàgbà fún olóhùn òjòkó ọ wà nú ọrùn wọn na nǹkan sí ká ohun yípo ní bóun ti fẹ́ sin lọ́run lónìí nù kí ni response àmẹ́bí sọ̀rọ̀ ń bá wọn sọ̀rọ̀ mi ta ti ma benchmark ni anabi sallallahu alaihi wasallam ni muru e lo so fun ko ko ji se olohun wi fun o pe li yaqul wa li yastadhil thumma li yutimma sawma e wa anabi tin yo ora lara era e wo nkan meta bi merin la bo isra ilu se ngawe odu onu orun ojoko oku kerin olo ni wa la ya takallam olo o si ni beni kan soro ti le oni obi su enu mere erin yi anabi wa ni e lo so fun li ya takallam o soro bo ba ni di ati so o be sin ye li ya qul be se ba ro ojoko o be sin ye li yastadil o ro ba mu pupo owo mbe nla ke bori wale yo ti ma so mo ama ko ma gba were lo that means anabi nullify meta no melo
men. And not just this, in Egan, that you nullify it totally. And that you condemn me all together. Oh, I will see you, and if you are I will see you again. Inu to sele ngbesi aya nebu Muhammad sallallahu alaihi wasallam awa ka wo pe ba tin se isa ti se to ba isa ti se to bo lo se fei oni ya ti ro bi ri bu la ne di ga ma se nbo le ama mi tin se nta ama o ko je be lu mi tin se nta ina lo lo o si wa bi pe la ne di olorun ola won ke ke ti in tun se e ja lo bi awa ya wo re ton ri ta nas'aluhunna an 'ibadati afa dinabula nabi sallallahu alaihi wasallam batawali sallallahu alaihi wasallam wa dia ma ya lawa ummahatul mu'minin wa lawa nabi Muhammad sallallahu alaihi wasallam masiku ngaruha nabi dia ini masih kaba wali baini masih kaba wali ay sikinya nabi la imanya nabi la moga dia nabi la yo kusun jadi bati ma gugu gue ha wa wa ya rai pe bo ji wa no hadithi no fa ka annahum taqaluha ituma taqala di ken wo pe ka kiri ti ti ba ti nyanya si o se annabi yi se bu le ji mi na lo oni eni ko ri ja wa lo e se bu ba mo ti wi lo sema gbe ni ti se kon ni o ba ni ko ba kilo ye mo si ah aje ko lohun ara ju be lohun. That's the right response, the most correct response. Ngba ko mo ti se ju be ti wi fun ayi lo, it shows clearly pe olohun ara ko ju ibe won lohun ko se kon ni o wa gba won laye je ese kese ni se kon ni tin wi fun olopolo won pe e pe ki ni excuse to kan bi na edo edo fa inna hu qad ghufira lahu ma taqaddama min dhanbihi ama ta'amu ama yo screen si ko le ma ribe e go ko lon yo si ko fa ya gele gbe e go ko lon lo mu ti fori gugu ese anan ati ko ti se at ma fara ya na le o ah ti gina ya yes it's true I'm very correct lo to ni ale ni ni ma fara we anabi olorun o ga so je ni ko ti bori ni mi lo to kada ila wa se okan ni de mi o se ni pe se won la nabi bo ba gba we ngba kan o tun jeun ati e ma jeun ga wa la ni lati o ni yi lo e mi o nje le mi e mi ma lo sa o fe se kini o fe so mo lo wala nabi to lo nfe se ran in gba we o si kun jeun ya la wa aisha ni ba nabi ba jeun continuously e ro ke ke gba we wọ́n á sì tún kíra báwẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí báwẹ̀ ẹnì kì í jẹun ni ẹnìkan wá lé yóò kéré pé òun ọ̀gbẹ́un mọ́ra á ń dùn. Àwọn mẹ́ta la pè wọ́n ṣẹ́gbàgbé o ẹnì kejì wo pé kí ló ṣubú tẹ̀ o. Ṣé orin tó kù ni pé ẹnìkan ń gbà tá a bí wọ́n wọ́n ya ànábì máa sùn sọ̀lọ̀ bá ọ̀rọ̀ sọ̀lọ̀ ó nígbà tí máa sùn tí ó sùn bí èèyàn dáadáa wọ́n kínyìn ọtí ẹtún máa wá sùn lórúkọ ẹsẹ máa dìde òun kò tó òun láti òní lọ òun ní sùn gbogbo orúkọ wọn máa fi yan nàfìlà. Ẹnì kẹta wò pé nǹkan máa fẹ́ tánlẹ̀ tóun ti ẹ̀rí ni pé ṣé bí àwọn kan láti ẹ̀rọ bá tí wọ́n tó ń pera wọn níyàwó ànábì ò kéèyàn máa gbéyàwó gan òní kéèyàn bá mẹ́sìn ọlọ́run ànábì níyàwó lẹ fi lọ báwọn ìyàwó tiẹ ṣèkọ ni n sọ fún wọ pé kéèyàn níyàwó òun gan ni ò ní dé kéèyàn ráyè súnmọ lọ ndémi ó ṣe ni pé èmi ò fẹ́ ìyàwó má títí tí wọn fi lọ bọ́ lọ wọn fẹ́ súnmọ lọ débẹ̀. Àwọn tí wọ́n ń wí létí wọ́n wá gbọ́ wọn á lọ wípé ànábì sọ̀rọ̀ lọ́rọ̀ sẹ́lẹ̀
pipe ntila mayingini ntila mayingini anel bani mo ko bugo wa ko ok amwa mina lati benefit from to moso anel bine ma bad akwani ese are kota na di malu no sala anel bi ma wa ko le na kasi mo pe iwo inu wa lo lo ni ke mo magini da mu le anel bi ese ba e pe won e pe lo mi anel bi ma wa so general ni pe ese ta mo tan mi bai sallallahu alaihi wasallam ma balu akwa eni to si loro na mbembe ono si ma ko nke wan bani amaki la fe se bi ka ye yo ma nabi adama am yo wa du bo ki to eni ni uri a nabi sa ka si de sallallahu alaihi wasallam anabi ni e se ti mo bo fi awon kan awon kan awon na si mbembe ole ni kan no yin lo mo so lo bu ma ole ni kan no yin lo mo je won lo sa ma Aje lenye kalu wo te kaya woma, inte mi wo so fun yin ni pe emi lo Olorun asin yin o. E ri gbogbo nti wo ka ka le sunna te mi no Olorun ti ara mi no pa ma rogi ba an sunnati. Eni o ba ni te ni yikiri o ku lo ma leyin te ni o. From these two examples, Ali establish here beyond any iota of doubt. Asamu yen le sase asamu yen ti se asebi nbi oro ese tori na ke se pe nti ka moru topic bayi ka discuss here o strange o reality ni o wala na tori a na toju aye annabi muhammad sallallahu alaihi wasallam ona o yen ti se asebi ibi ta wa soro lo ni se ni pe ki wa ni position islam ni bi asid o ka wa no le mo no ni je yi o ni total condemnation gbogbo n to ba ko ja na islam o accept islam o welcome asid e wo ru abu isoro yi lo to do nu inu ke yo ma ya na bi la nu ati ke yo ma ya la be esi ewo ni tawa ba fe fi ori ko ma nabi adam wo ba ba iwo du eyan ta lo ye ko ga iwo du ro mi eyan lo ni a ile yi tun se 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 inu o ni se tun ti nya na bi la ko lohun olohun wa le ko nya la be isi o wo gba ni na da e be eni to lohun fi ran nu because wa ba ni ka ma apply a pe ni common sense ngba mi common sense e work go ba do ro to lohun gba mi o ija ya tun wa no ora ko ti on ale bi ni o da olohun o ha o de sallallahu alaihi wasallam abe wa ma mete ta ina e yan sin lohun sin lohun de bi ko do won ni fe yawo o sin lohun sin lohun de bi ko won o sun ma loru o won o je won ma lo san but still ale bi o ko pe wi fun wa sallallahu alaihi wasallam Tori na ẹda kun position islam ni pe oluwo ẹ asebi ẹbi oluwo ẹsẹ ama o kin ma repeat ẹ kin ni n jẹ asebi gbogbo n tọlọ n ba ti fi ran anabi o le jase ọnu mo fi ni ẹnu ẹnikan wọ ọgbà kọfà anabi se asebi the moment ẹnikan ba ti wa se nkankan táwa view rẹ pe asebi lele ìkọjá ala ni. Eleyi o wa fe yi na wa pe a anabi si ma se bi mo ti se yi iro ku ta wu astaghfirullah alazim mi a ba je musulmi gidi o ya mo tuba olohun ko ri je mo ro pe a se yi mi anything ta ba ti ri olohun fi ran anabi sallallahu alaihi wasallam o le ja se ju o but at the same time àwọn èèyàn ma ṣe àṣejù nínú islam wọn ṣe látòrí látòjú ayé anabi muhammad sallallahu alaihi wasallam man asbab allati tuaddi ila alqulub ibi tó yẹ ká wá sọ̀rọ̀ lọ nísìnyí pé a ti sọmọ àti ma benchmark fáṣe òun ni pé ń tọ́ba ti kọjá jẹ anabi ìgbé kan yorùbá ní èèyàn mọ̀ yóò sọ ju sọ̀rọ̀ position islam islam was a welcome message ora be yan ba fit ni ara re to fi ya jara re eyin o pe ko ri ona olorun
kodori ori binu re. Another example si mabode no okan no awon agba fa wa le Yoruba bi ya baba ni bada baba ma de la ori ona popo ni wa ju ba wa fa wa ton jiglo awon no won sonjo kan bi oro ka ba ka wa ara ni wa le edo le ya ba wo masalasi ni sin ti won wa so fun pe igbelani ibi ti won po du si ki won ni o wa ni be lo won ke ni Owa nyana bila fa oki ogo muraka nge lo lo wo gba me ko ni tan keke bo ibo de ida no ogo eni ka si wo masala si on si ko ju si kebela o si ni ne time ama yora ka meji wala yo lo wo gba kilo jama kokan olohun o gba olohun ni gba iyen ni ke benchmark iyen na ni wo la le di muwa